ẹ káalẹ́ gbogbo lé mo kí gbogbo alẹ́ kan sí mo kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè ọ̀rọ̀ yìí kò ní fi bẹ́ẹ̀ pẹ́ lọ títí a máa ṣe ní kékeré báyìí ṣókí wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge tó tún bí obìnrin níwájú ẹ̀yàn gbà n tí arákùnrin sọ yìí mi rò pé kò sí mi rò pé a lè jiyàn ẹ̀ o ẹ jẹ́ ká rò ó ẹ jẹ́ ká fojú ṣùnùkù ẹ jẹ́ ká fi wò ẹ jẹ́ ká fojú ṣùnùkù báyìí ẹ jẹ́ ká fi wò ká fi wo ibi tí ṣé ó bá mú ọ̀rọ̀ tó sọ mí yàí ó múnádóko èmi rò bẹ́ẹ̀ ẹja àgbọ̀ ó yá. níbi tí ayé yín wá bàjẹ́ tán pátápátá hey don't vernacular speaking is totally prohibited prohibited in your father's land stupid people with stupid knowledge. ìyẹn tó túmọ̀ sí pé ẹ gbọ́dọ̀ sọ èdè yín o wọ́n sọ èdè yín ní vernacular pé èdè tí wọ́n gbọ́dọ̀ sọ ní orílẹ̀-èdè tiyín o ní ilẹ̀ tiyín ilẹ̀ bàbá tiyín ntọ́sọ nìyẹn o wọ́n sọ èdè wa di vernacular èdè tí wọ́n ní o àmọ́ wọ́n sọ pé èdè tiwa lórílẹ̀ tàwa pé wọ́n gbé òfin yẹn lẹ̀ pé a gbọ́dọ̀ sọ èdè wa mọ́ ẹ jẹ́ àṣà máa tẹ̀lé arákùnrin ẹ jẹ́ máa gbọ́ ohun tó sọ. Vernacular speaking is totally prohibited. Your father's language is totally prohibited. Both bastard people. Ẹ gbọ́ àwọn máa lè. Ìyá àti bàbá náà tọ́mọ wọn bá ti wá délé lálẹ́. Hey, má jẹ́ kí n gbọ́ Yorùbá lẹ́nu ẹ o. Kò sí rọ́ńbẹ́. Ọmọ káàrọ̀ òjìrè ẹja arókè ní ẹja fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí lóòótọ́ ká wò ó ṣóòótọ́ ni arákùnrin yìí sọ mẹ́yẹn mélòó nínú wa ló máa sọ fún wa ló máa wo ọ̀rọ̀ yìí ló máa wò pé arákùnrin yìí máa sọ ìtọ́ ó máa sọ òótọ́ ó lè jẹ́ pé àgbékalẹ̀ lè máa bá a mú lọ títí o àmọ́ òótọ́ ọ̀rọ̀ wà nínú tó ń sọ yìí ẹja àgbéyẹ̀wò kí lẹ́ni mo wí ẹja àgbéyẹ̀wò ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀. òyìnbó ni ká máa sọ o ẹ̀rọ àwọn máa lè ẹ̀ ń ṣeré kí làwọn òyìnbó wá fi gba oògùn tó wà lọ́wọ́ yín. bàtà ní ká má ṣèdè wa èdè tiwọn ní ká máa kọ́ n tó ń sọ yìí ọ̀rọ̀ wà ń bẹ o èmi rò pọ̀rọ̀ wà ń bẹ o kí lẹ rí sí báwo lẹ ṣe rí sí báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí ẹ jẹ́ ká. òyìnbó orí burúkú yìí náà ni pẹ̀lú bíbélì wèrè tẹ́ ń gbé kiri títì ẹ̀ ń sínwín ni àwọn ṣáínà ti jára wọn náà àwọn ṣáínà wọ́n ti jára wọn wà á máa gbọ́ chantúntàn. èdè wọn tẹ́rí pé òótọ́ ọ̀rọ̀ wa tó ibi tán gbọ́dọ̀ èdè òótọ́ ọ̀rọ̀ wa ń bẹ o àwọn Chinese èdè wọn ni tẹ́ bá lọ sọ́dọ̀ wọn èdè wọn lẹ́mọ láti sọ ó ṣe wá jẹ́ pé àwa lórí ilẹ̀ tàwa èdè tàwọn làwọn àsọ. ẹ jẹ́ àrò èmi rò pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà ní ọ̀rọ̀ tí arákùnrin gbé kalẹ̀ yìí o èmi rò bẹ́ẹ̀ o kí lè rí sí. Chonchu, chonchan, chonchu. Chanchanchu, chonchu. Chanchanchu, chunchu, chanchanchu. Èdè ìlú bàbá wọn nìyẹn. Òyìnbó orí burúkú lẹ́wọ̀n máa sọ nílẹ̀ Yorùbá níbí. Wọ́n ti jára wọn ti pẹ́. You are a slave because of English language that you are speaking. wọ́n ní ẹrú ni wá torí èdè tá à ń sọ. Èdè yẹn náà fi gbà wá náà fi kó wa sóko ẹrú ẹ jẹ́ káwa máa sọ èdè wa. Èmi tẹ́ rí bí báyìí tẹ́ ń rí yìí. Wọ́n bí mi sílé o àmọ́ wọ́n bí ilẹ̀ Yorùbá sínú tèmi wọ́n bí sínú mi dẹ̀ fi ṣeré fi ṣeré ọ̀rọ̀ tó ń sọ yẹn múnádóko àgbìyànjú náà ni ẹ jẹ́ ká kọ́ra wa èdè yẹn ara ta ṣe láti gba òmìnira ẹ rí pínṣẹ́ pọ̀ lọ́wọ́ báyìí ǹjẹ́ rí ẹ bá pín tòyìn bá ṣe ń rí o ẹ bá pín ẹ ṣeun. àrùjù báyìí lọ àdádúró báyìí ẹ ṣeun ó dìgbà kan náà ẹ ṣeun ó dàbọ̀.